lọjọ kini ana idi ton si fi pani wi pe awon mo re ma n ku ni gbogbo gba ni won wa pe laje won ni awon mo re mere rin won e to odun merin ti won fi n ku so wa re baba lawo gba na to wa laye ni gba yen yen ni gba on se pe fun o si so fun wi pe ko ni nisimi oni emi re o mo rin kaakire ni ko si ni nisimi yo mo rin kaakire gbo ni yo si mo kigbe kaakire gbogbo to ba wa nugo igba imo ni o won o si mo pe arabirin ko ni pa awon omo re je aisan kan aisan to buru ti won pe ni arun eje gbigbe ni se gbogbo awon omo tin bi ti ba si tin se awon omo yi won e pe odun merin ti won fi nku boro se ri re o ati gba na lohun ni won o ti nisimi o emi arabirin yi o nisimi kan rin kaakiri inu igbo ni